wọ́n ẹjọ́ bá mi pósìtì kínní síbẹ̀ ọba kọ́ ba olóyè kí olóyè baálẹ̀ kí baálẹ̀ tí wọ́n bá gbé owó wá fún wa láti Abuja á gbọ́ pé wọ́n ló yẹn bẹ̀rẹ̀ láti 100 million wọ́n fẹ́ fi ṣọ́tọ̀ yín wọ́n fẹ́ fi rí ilé ayé wọ́n fẹ́ fi ra ilé ayé wa pa so ẹ̀ nílé sọ̀rọ̀ ọba tí wọ́n bá ti mọ̀ ṣẹ́ri pé mi ìdárúkọ ọba kankan ọba tí àwọn ọ̀dọ́ bá ti fi lè gbọ́ kò síbẹ̀ ṣe lè gbowó yẹn tá à ní gbọ́ àmọ́ ọba kọ́ ba tí kinní yẹn bá bọ́ sí lọ́wọ́ tó gba brief case bí ìgbà tàbá ṣà àmọ̀yà àwọn ọba tó gbá o nígbà náà o bọ̀ wọ́n jẹ́ yé wa pé ìgbà ìmọ̀ ni ìgbà ọgbọ́n tí wàá dé báyìí ọba kọ́ ba tó bá fi lè gba rìbá ẹni pé mi sọ̀rọ̀ mi ọba kọ́ ba tí wọ́n bá gbé owó wá fún baálẹ̀ kí baálẹ̀ wọ́n ní 50 million ní tẹ̀yìn baálẹ̀ ti máa bẹ̀rẹ̀ wọ́n ní tàwọn ọba grade by grade wọ́n ló máa bẹ̀rẹ̀ láti 100 lọ sókè ọba kọ́ ba tó bá gba owó ọba kọ́ ba tó bá gba owó ní ìròyìn tá a ti gbà lálẹ́ yìí ọba kọ́ ba tó bá gbé brief case fún wà látàláì àwọn ọ̀dọ́ máa wá fíìsìtì ẹ̀ kò tún wá ṣe ọ̀dọ́ ìlú yín o àwọn ọ̀dọ́ yorùbá parapọ̀ àti gbogbo àwa yorùbá in diaspora pátápátá a máa fún àwọn ọ̀dọ́ yẹn ní support ẹ wo eléyà ju nsax lọ wà láì ọba kọ́ ba ṣẹ wo ọba kọ́ ba èmi ò nífẹ̀ẹ́nu sọ yẹn o ọba kọ́ ba prince ọba kọ́ ba tó bá gba owó ẹni pé mo ní kíní omi yìí sọ̀rọ̀ jù báyìí lọ o ẹni pé mo ń tẹnumọ̀ ètò ẹ̀mọ̀ yìí ní gbogbo ibi tẹ bá mọ̀ pé ẹ lè pín kíní yìí dé kí ó lè fi kàn wọ́n lára ẹni tẹ́ ẹ bá lọ́mọ ọmọ ọba ẹ pin dọ́dọ̀ wọn a ti gbọ́ nínú ìròyìn èmi sọ fún yín pé abetiluka bí ajere ṣe mọ̀ pé ní 2 years ago mo pe àmì information minister àwọn èèyàn rò pé mo ò ṣe yẹ̀yẹ́ ni wọ́n rò pé mo fẹ́ lọ jẹ mínísítà kan ní irọ́ o mínísítà ìlú tèmi bí ò ṣe ní bàjẹ́ ọba tí wọ́n bá fún lówó nílẹ̀ kóòtù òjíire tó o bá fi lè gba owó lọ́wọ́ àwọn olóṣèlú àbí láti Abuja wá láti Buhari wọ́n ní ẹ̀yin sẹ́ríkì àwọn baálẹ̀ ìtòsí ilé wọ́n lówó ti máa bẹ̀rẹ̀ láti 50 wọ́n lówó àwọn ọba máa bẹ̀rẹ̀ láti 100 million lọ sókè wà láì ọba tá a bá fi lè gbọ́ pé gba owó mi ìfẹ́ mọ bọ́ba náà ṣe tó nílẹ̀ yorùbá ọba tó bá gba rìbá fún wa ní ọ̀tẹ̀ yìí eléyìí ò ṣe gba àbájá o our voice ti wake up o ojú ti là sọ̀rọ̀ sókè láwa yìí sọ̀rọ̀ sókè level àti ẹ̀wà jísòrò àwago òkọ́kú àmọ́ ọba tó bá fi lè gba owó yẹn ẹni pé mò ń tẹnumọ́ ọba kọ́ba tó bá fi lè gba owó yẹn ẹ wo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ṣí akínní ó máa dùn mí gan o ó máa dàbí pé mo kàn ń ṣiṣẹ́ lásán ni o ẹni pé mi ìgbowó bẹ̀ ìwọ mi ìfẹ́ fi èpè sí ìwọ tó o bá wo kínní tó o bá ṣí a ẹ̀ a jẹ́ pé o fẹ́ kọ́ balẹ̀ yorùbá jẹ́ ìwọ tó o bá ti fi lè fi ojú ẹ rí tó o lè tẹ ṣí a ẹyọ kan péré o wà lára tó sọpọ́tì kílẹ̀ wá bàjẹ́ ọba kọ́ ba lẹ́ẹ̀kan sí mi ò ní pẹ́ pa ọba kọ́ ba nílẹ̀ yorùbá ẹ jọ ẹyin bàbá wa ẹ rí pé mo ti lóhun tó lé mo wá bẹ̀yìn torí ọlọ́run ẹ jọ torí ọlọ́run ọlọ́run mo fi bẹ̀yìn ẹ má gbowó lọ́wọ́ àwọn pípọ̀ yìí ẹ má gbowó lọ́wọ́ olóṣèlú kankan ẹ má gbowó látọ̀dọ̀ Buhari ẹ má gbowó lọ́wọ́ Fulani lọ́wọ́ fún yín lọ́wọ́ kẹ́ fi talẹ̀ bàbá yín gbogbo ẹ̀yin ọba.